mo ní ìfàsìkò ìran ọ létí ni àwọn àgbàlagbà yẹn máa ń tọ́jú ìyàwó ọ̀fẹ́ àgbàlagbà yẹn ò ní kíyẹ̀ ọmọ jí ọ o ìbúwọ náà rí ti ń ṣẹlẹ̀ lórí ayélujára ní ìsìn ọ̀fẹ́ àgbàlagbà ìyẹn ò ní kọ́ ọmọ délé kó mọ̀ tún jẹ́ pé wọ́n lọ́ọ́ mọ̀ ọ́ bọ̀ so ti yọ tó jẹ́ wípé aṣọ tẹ́ ẹ fi ṣe wedding àti tó ti gbà lójú ọ̀nà kẹ́ ẹ tó fẹ́ra yín iná ni ìgbádùn tó padà jẹ́nu márèèjì ọ̀hún ó ṣeé ṣe tó jẹ́ pé tí bàbá bá dórí pápá kán mọ̀ lè ṣe dáadáa mọ́ kójó owó nìwọ fọkàn sí wípé ọmọ bùlá kó o tún délé náà kó jẹ́ pé yàrá ọmọ bùlá o ọ̀fà àgbàlagbà yìí ò ní ó mọ́ náà o òrì alásọkún gbòòrò ò ní mo ní wọn á sọ fún ọ kó tó di pọ́ ọ̀rọ̀ lù tán ọ máa gé kábàámọ̀ jẹ torí gbogbo wọn tán jí ọ̀dọ́ tán ń pè ọ ní ìsìn tí wọ́n ò tọ́jú rẹ ṣe lọ sáà ń gúnjì ká apá ọlọ́run sóògo ló ń lọ àbí ọ̀dọ́ ń sùúrù lérè ìyá ti padà jẹ́ ọ náà pẹ̀lú àtọ́lọ́run sóògo rẹ alájìkẹ́rì iná ẹ bá ń láìkẹ́ kọ́mẹ́ǹtì ẹ̀ ṣí ẹ̀ ó dàbọ̀.